gbàgbé àwọn ọlọ́jọ́ bí ẹni àwọn ọlọ́jọ́ bí ẹni nìyẹn arábìnrin ọmọ tayo giwa olórí rashido 60 ìjọba chelsea gbogbo àpáta nìyẹn ìní lọ́jọ́ bí ẹ ọtúba rúnsẹ̀wé ọ̀kẹ́ owó ọ̀kẹ́ jọgbọ̀jọgbọ̀jọgbọ̀ òní lọ́jọ́ bí tiẹ̀ náà àti wàsíù west nine olú ọmọ chelsea olú ọmọ gbogbo òjẹ̀bú-gbò olú ọmọ worldwide number one chelsea gbogbo òjẹ̀bú-gbò nìyẹn òní lọ́jọ́ bí tiẹ̀ náà ìgbọ́dún ọjọ́ kan nìyẹn àti tèmítayọ̀ ọ̀sùlò nìyẹn kọ́mọ lábẹ́ tèmítayọ̀ ọ̀sùlò ìní lọ́jọ́ bí tiẹ̀ náà ìgbọ́dún ọjọ́ kan fún gbogbo wọn torí pé gbogbo ẹ̀bùn tí gbogbo àwọn ọlọ́jọ́ bí ìdájọ́ pátápátá òun náà fi síbẹ̀ ẹ máa lọ sórí youtube role model tv ibẹ̀ la predict sí ibi gagbaga méjèèjì torílẹ̀-èdè wa nàìjíríà eléyìí tá a máa gbá kan pẹ̀lú liberia ní sátidé a gbá kan pẹ̀lú kevin tó bá ti dọjọ́ tuesday ẹ predict méjèèjì yẹn papọ̀ kẹ́bùn yìí ó lè lówúra ẹ̀bùn ti wà nílẹ̀ tá a máa jẹ yàtọ̀ sí àwọn aṣọ tó ti wà nílẹ̀ gidi apex fabrics ti kánṣọ́ lẹ̀ ace fabrics abibu adébáyọ ace fabrics òun náà ti kaṣọ ọlẹ ní òní wẹẹtì alhaji komodin ismail abiodun kò mú òní bàtà oko bàtà alẹ lẹwọ àjẹ ẹbùn tọba ti ń dọ̀sẹ̀ tí ń bọ̀ ẹ náà ń kú ṣe èèyàn mẹ́rìndínlógún la kéde wọn lánàá tí kálukú sì ti ń wá gbẹ̀bù ẹ àwọn tí ń bẹ lọ́nà tí ń dì gan ààrẹ ń tọ́jẹ́ láti ilẹ̀ amẹ́ríkà wọ́n ti fi èèyàn ránṣẹ́ bí nǹkan ṣe jẹ́ nìyẹn bẹ́ẹ̀bù bá ti lówúra kò síbi wọn ò ti lè jẹ́ kò sẹ́ni tí ò ní appreciate ẹ̀ bí nǹkan ṣe jẹ́ nìyẹn